ṣèbà tiwa yóò jó o, mo ṣèbà tiwa oòrùn, mo ṣèbà Elédùmarè ọba mi àjíkẹ́ ọba mi àjíkẹ́, ọba ọ̀gàgà tó gbélé ayé gùn, ọ̀gàgà tó lòdì ọ̀sán, ọba tó lóní, ọba tó lọ́jọ́ gbogbo. Olúwa ṣìkẹ́ mi o, òun ló ké sí mi tó ní ìyá àjíhùn kí n má forí ewì gbélédùmarè ọba ga nínú ayé Àbáyọ̀mí Olúwọlé. Ọmọ ìyá kì í dásà, ọmọ Gbádémọyìn, ó mú jòkó tó wọ̀ọ́lá, ọmọ Olúwọ̀nyí débi òróso sí dé ìrókà. Ọmọ wọn lóńdó ẹ̀gìn, Oǹdó ọmọ aworin túnrinrọ, egin nìyí ará Ìlágbẹ̀dẹ, Oǹdó. Tẹ bá rẹ́yìn òní dàdábọ́, dàdádàdá ni wọ́n sì máa pè yín. Oǹdó mẹ́ta, ìlà mẹ́ta ni, Oǹdó mẹ́fà, ìlà mẹ́fà ni, Oǹdó ẹ̀gìn, ọmọ Ẹkímògún, egin nìyí ará Ìlágbẹ̀dẹ, Oǹdó ọmọ aworin túnrinrọ, ẹ̀yin lọmọ arọ́kọ́rèlú Ìgbẹ́jà, ọmọ wọ̀rọ̀wọ́rọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́, àtọlọ́kọ́ àtàládàá gbogbo wọn a máa sọ lọ́nà oko ni, ọmọ fínà lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá ríná fín, wọ́n ní èjì gbọ́kọ́ èjì gbàdá, ẹ̀yin lọmọ aworin túnrinrọ. Olúwa ṣìkẹ́ mi, òun ló ké sí mi tó ní ìyá àjíhùn, ẹ wá bá ń kí Àbáyọ̀mí mi, òní lọ́jọ́ ìbí rẹ̀, mo ní ọjọ́ ìbí rẹ̀ kò ní dọjọ́ ìbí mọ́ ọ lọ́wọ́ láṣẹ Elédùmarè ọba. Ó wá ní kí n máa ṣàdúrà fún ọ wípé orí rẹ̀ ò ní gbà bọ̀dé ìbí láṣẹ Elédùmarè ọba, ò ní burìburì báwọn jíjó ya lẹ́sẹ̀, ò ní tẹ́, ò ní tí lágbára Elédùmarè. Ó bá ṣe ń jáde, ìbùkún ni yóò bá dá sí, ìwọlé rẹ̀ ìbùkún ni, tó bá rìn nílẹ̀ ìbùkún ni lágbára Elédùmarè ọba. Ó ní mo ṣe wá ń sọ wípé ó ti rọ́dún eléyìí náà, Olúwa ṣẹ́gun kàkà kí Elédùmarè, mo ní ó ti rọ́dún eléyìí náà,